Olamide ọmọ báyọ̀ wá Azeezat Alhaja Azeezat ọmọ Azan ọmọ dára ó dẹjọ́ obìnrin tó rẹwà tó níwà àpọ́nbẹ́pọ̀ rẹ̀ àrẹwà lóbìnrin ẹ̀yìn fúnjó owó ẹ̀yìn mọ́ inú gún o Èdùmàrè lódìrí ẹwà fákùkọ bá mi òkè lódìrí ẹwà ti yẹ Azeezat ọmọ báyọ̀ wá kú ọdún ó kú ọdún òkú èdùn àṣeyí ṣàmọ́dún nínú owó nínú ọlá nínú iyì nínú ìdẹ̀ra nínú àìtètè kú tí ṣe balẹ̀ wọ̀rọ̀ ni orí jẹ́ ògbó bí olúgbogbo ti igbó àrídùnnú nìyàn o nídàrí ìbànújẹ́ lágbọ́ ọlọ́run ọba gbogbo tó bá dáwọ́lé a máa yọrí sí rere ni ó wá nífẹsẹ̀ sílẹ̀ fẹnukọ láṣẹ Èdùmàrè lókè Azeezat Olamide o ṣe bó gbọ́ bí mo ti gbèrí rẹ̀ wọ́n pè ọ́ fún kó wọ́n ò sì pè wọ́n sárùn àwọn tó mọ rírì rẹ̀ náà ní wàá mọ́ kí ọ látòrí ìyá rẹ̀ títí dé àwọn ọmọ ìyá rẹ̀ ní mọ́ kí ọ spicy ní mọ́ sàwọ̀ ọ̀rẹ́ ní mọ́ kí ọ ní gbèjègbè ẹjọ́ kébì ní mọ́ sàwọ̀ gbogbo wọn ní onínú rẹ̀ aláyé rẹ̀ ni ọ ọmọ ìyá tó dùn ún bá rìn ọmọ ìyá tó dùn ún bá tún ìyá rẹ̀ ni ọmọ rere ni ọ ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ gbogbo wọn náà ní mọ́ kí ọ ní gbèjègbè ẹ̀jẹ̀ wọn ní mọ́ kí ọ bí wọ́n ti ń kí ládéládé wọ́n ní mọ́ sà ọ bí wọ́n ti ń sà lóye lóye ọ̀wọ́ ọmọ báyọ̀ wá o wọ́n wá tún ní mọ́ ọ̀nùlé àwọn bàbá rẹ̀ lọ Ikorodu sani ilé o Ikorodu ọ̀gá o Ikorodu tí ó lálàbàrù kankan ọ̀gá ní gbogbo wọn nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́ ni wọ́n pèrè àwọn bàbá rẹ̀ ọmọ ẹ̀rúmọlẹ̀ tí fèlè jà Ikorodu olóòṣà méjì òòṣà ìlúkú ni wọ́n bọ nínú ilé àwọn bàbá rẹ̀ mẹ́fà ní Ikorodu méjì jíjẹ méjì ta ìjẹ òòṣà ìlúkú ni wọ́n fi méjì tó kúkú bọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ àṣàlẹ̀ jẹjẹ sáníyàn o lọ́mọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òròbìnrin rí bí ogún bí ọgbọ̀n àyà ń bẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ Ikorodu ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́ Azeezat ọmọ báyọ̀ wá o bí n bá tún wá kì ó máa kì ó rè kó àkété o ìlú ọgbọ́n àrómi sálẹ̀gbẹ́ lẹ́gbẹ́ ta ló wálé olómi lè kó adélé mọ́ bí wọ́n wí pé ta ló la bàtà bútú bàbá omi ta ló la bàtà bútú bàbá odò kódò èyí tí ń bẹ nínú ilé àwọn bàbá rẹ ni ìwọ ló máa fi ìjúwọ̀jà wọn rí gbẹ̀dẹ́kẹ̀ ìrọ̀bù àwọ̀jà wọn apá síọ̀síọ̀ ìrọ̀bù síọ̀síọ̀ nírẹ̀rù àfijúwọlé èkó lọ ẹ̀yọ ìlú àǹkẹ́rẹ́ níbi tí àǹkẹ́rẹ́ ti sáré jọ lẹ́sẹ̀ méjì ìlọni èkó ìlú ọgbọ́n téèyàn bá wá dé ìlú èkó bí ò bá gbọ́n kó nítorí rẹ̀ ká àfàṣà kórè lu òyìnbó kò lè gbọ́n mọ́ torí kíni èkó àkété yín onílù ọgbọ́n arómisálẹ̀ gbẹlẹgbẹ ẹ̀yin lọ máa fíjú ọjà wọn ní gbẹ̀ndẹ́kẹ̀ ìrọ̀bùn àwọ̀jà wọn apá síọ̀síọ̀ owó kú ọdún òkú ìyẹ̀dùn àṣeyí ṣàmọ́dún ọdún yìí ló sì mọ́ báwọn ṣe.